ọmọ ọba dákẹ́ wọn ò fẹ́ gbọ́n kankan mọ́. Lẹ́yìn yẹn Yéṣu tí ń bá bínú tí ń bá sọ̀rọ̀ gbogbo nǹkan abájẹ́ o. Ìgbà àbàjẹ́ kan Yéṣu yẹ bí dájọ gbé dání. Fáǹsì kan náà Yéṣu lájọ ń lò. Ẹ̀jọ̀ máa balẹ̀ ọba jẹ́ Yéṣu tí ń bá tún gbọ́ ọ̀hún. Ohun tí mo bá sọ kò ní tán nílẹ̀ láíláí. Torí ẹnu mi Yéṣu mo mèdè, mo dáńtọ́, ó yé mi, mo gbọ́, mo rí, táyé mo lò, mo tún ní fàásà, mo tún mo rí gbé kalẹ̀ o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn mi ṣìṣà dáadáa. Ọmọ ọba àrẹ̀dá, orin tí wọ́n kọ́ lórí ọ̀rọ̀ tẹ́ sọ lánàá ọ̀gá wa. Mo máa kọrin lórí ẹ̀, ṣùgbọ́n màá fọgbọ́n ṣe bàbá ìṣòwò tó láwọn tó ń wò wá. Olóògì ní ìtàjọ́dé. Kẹ́kùn ní lára sọ́ra ni. Olóògì ní ìtàjọ́dé. Kẹ́kùn lára sọ́ra jọ. Èbúté tí o bá fẹsẹ̀ fẹ́. Bó bá kojú lòlóògì ni. Ayọ̀ sátúlẹ̀ ọ̀run náà ẹ lọ sọ.